Bàbá fọ̀rọ̀ tú mi sílẹ̀ o, Olúwa fọ̀rọ̀ tú mi sílẹ̀ o. Bàbá fọ̀rọ̀ tú mi sílẹ̀ o, Olúwa fọ̀rọ̀ tú mi sílẹ̀ o. Níbi táyé fọ̀rọ̀ dè mí mọ́ o, Olúwa fọ̀rọ̀ tú mi sílẹ̀ o. Jàjọkọ́, bàbá fọ̀rọ̀ tú mi sílẹ̀ o, Olúwa fọ̀rọ̀ tú mi sílẹ̀ o. Bàbá fọ̀rọ̀ tú mi sílẹ̀ o, Olúwa fọ̀rọ̀ tú mi sílẹ̀ o. Níbi táyé fọ̀rọ̀ dè mí mọ́ o, Olúwa sọ̀rọ̀ tú mi sílẹ̀. Ó sọ pé Olúwa, ìwọ ni ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mi. Gbogbo ọ̀rọ̀ òdì tí wọ́n sọ sí ayé mi, tí wọ́n sọ sí ayé ọkọ mi, tí wọ́n sọ sí ayé àwọn ọmọ mi, tí wọ́n sọ sí ìgbéyàwó mi, tí wọ́n sọ sí iṣẹ́ mi, tí wọ́n sọ sí àlàáfíà mi, tí wọ́n sọ sí ògo ìràwọ̀ àti àìmọ́ mi, tí wọ́n sọ sí ọjọ́ ọ̀la mi. Olúwa bá mi dá padà sínú ayé àwọn tó sọ. Ìwọ ni ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mi. Talent tó ń wí nígbà tí Olúwa kò wí. Gbogbo ọ̀rọ̀ tó ti sọ, gbogbo burú tó ní kó ṣẹlẹ̀ sí mi, tó sọ nínú ìpàdé oṣó, nínú ìpàdé àjẹ́, nínú ìpàdé mèrè, nínú ìpàdé ẹlẹ́yẹ, nínú ìpàdé ọ̀gànjọ́ òru, nínú ìpàdé lẹ́bọ̀lógún, níbikíbi tó ti kóra wọn jọpọ̀, tí wọ́n ti sọ̀rọ̀ búburú sí ayé mi. Olúwa bá mi dá ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ búburú tó sọ yẹn, bá mi dá padà sínú ayé wọn. Gbogbo tó ní kó ṣẹlẹ̀ sí mi ní búburú, jẹ́ kó lọ ṣẹlẹ̀ sí àwọn tó sọ̀rọ̀ náà. Olúwa bá mi yí dà lé wọn lórí ní orúkọ Jésù. Olúwa bá mi fi ṣẹ́ sí, Olúwa bá mi fi ṣòfò dànù. Jésù bá mi fi ṣẹ́ sí, Jésù bá mi fi ṣòfò dànù. Ẹni tó sọra rẹ̀ dógún ayé mi, Olúwa bá mi fi ṣòfò dànù. Pariwo bẹ́ẹ̀, Olúwa bá mi fi ṣẹ́ sí, Olúwa bá mi fi ṣòfò dànù. Jésù bá mi fi ṣẹ́ sí, Olúwa bá mi fi ṣòfò dànù. Gbogbo ẹni tó sọra wọn dógún ayé mi, Olúwa bá mi fi ṣòfò dànù. Ta ló sọra rẹ̀ dógún ayé mi? Olúwa bá mi fi wọ́n ṣẹ̀ sí, bá mi fi wọ́n ṣẹlẹ́yà. Bó ṣe ṣe fún Hẹ́rọ́dù tí ìdí bò, jẹ́ kí ìdí bò wọ́n. Olúwa jẹ́ kí ẹlẹ́kọ̀ọ́ ọ̀run kó polówó lórí wọn, alápàtà òde ọ̀run kó ṣá wọn pa, kó ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́. Jẹ́ kí ìgbọ́ ikú wọn lójijì. Gbogbo ẹni tí ìwà láàyè wọn dí ìṣeré mi lọ́wọ́, jẹ́ kí wọ́n ṣílẹ̀ wọ̀ lójijì. Jẹ́ kí wọ́n ṣílẹ̀ wọ̀ lójijì. Olúwa jẹ́ ìgbọ́ ikú wọn lójijì. Fi ẹ̀mí wọn ṣe ìrúbọ àti mú ìlérí rẹ̀ ṣẹnu ayé mi ní orúkọ Jésù. Ohun táyé gbà lọ́wọ́ mi o Jésù, ohun táyé gbà lọ́wọ́ mi o, pariwo lóhùn òkè. Ohun táyé gbà lọ́wọ́ mi o Jésù, ohun táyé gbà lọ́wọ́ mi o, dá wọn padà kí n lè rógo lù láyé bàbá. Ohun táyé gbà lọ́wọ́ mi o, ohun táyé gbà lọ́wọ́ mi o, ohun táyé gbà lọ́wọ́ mi, ohun táyé gbà lọ́wọ́ mi o, ohun táyé gbà lọ́wọ́ mi o. Sọ pé Olúwa, ìwọ lọba tó dá ìkó lọ sí òní padà. Bẹ́ẹ̀ni pé ìgbà tó dá ìkó lọ sí òní padà, ó ní wọ́n dàbí ẹran tí ń làlá. Ó ní àwọn kèfèrí wípé Olúwa ṣohun ńlá fún wọn, Olúwa ṣohun ńlá fún wọn, torí náà wá yọ̀. Sọ pé Olúwa, bí ọdún yìí ti ń lọ sópin, ṣohun ńlá nínú ayé mi. Dá ìkólú ayé mi padà, dá ìkólú ayé mi padà. Gbogbo tí ayé gbà lọ́wọ́ mi, tó fi pá gbà lọ lójú ọ̀nà, lójú àlá, lójú ayé. Olúwa fagbára rẹ̀ dá padà, fagbára rẹ̀ ṣe. Agbára mi ò ká ọ̀rọ̀ ayé mi, fagbára rẹ̀ ṣe Olúwa. Agbára mi ò ká. Ọlọ́run tó dá ayé, wá solution sọ̀rọ̀ mi o. Sọ pé Olúwa, wá solution sọ̀rọ̀ ayé mi. Gbogbo tó ta kókó tí ò yé mi, Olúwa bá mi tú. Ìwọ ni ọba tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe. Ìwọ ni awímáyẹ̀wọ̀n ẹni ìyanu. Ìwọ ni alágbára tó tún ayé àti ọ̀run mú. Gbogbo agbára láyé àti lọ́run bẹ lọ́wọ́ rẹ̀. Gbogbo fagbára rẹ̀ yanjú ọ̀rọ̀ mi lónìí. Fagbára rẹ̀ yanjú ìṣòro mi, kó sọ̀rọ̀ mi dayọ̀. Sọ pé Olúwa, ìjà ayé tèmi kọ́ o, ẹ̀mí mímọ́ gbéra nílẹ̀ máa jagun lọ. Gbogbo ìjà ayé mi, Olúwa gba ìjà mi jà. Ògbéni níjà kẹrù ògbó níjà, ògbọ́mọ rẹ̀ níjà sọ́dà jẹ́. Arógun dádé arógun má ṣùdù, ọwọ́ kẹbẹ̀rẹ̀ bí gbà. Rágbó yájú ọkùnrin ogun, ológun ní Olúwa, Olúwa ní orúkọ rẹ̀. Gba ogun ayé mi jà. Olúwa jà fún mi bí àrá, jà fún mi bí iná, jà fún mi bí ìjì, jà fún mi kẹrù ó bà mí, gbẹ̀san mi lára gbogbo àwọn ọ̀tá mi. Jà fún mi nílé bàbá mi, nílé ìyá mi, níbi tí mo ti fẹ́ ọkọ, níbi tí mo ti fẹ́ aya, níbi tí mo ti ń ṣiṣẹ́, ní ìjọ tí mo ti ń jọ́sìn, níbikíbi ní àgbáyé tó ti ń pèrè mi níbi. Olúwa lọ jà fún mi. Jẹ́ kí idà rẹ̀ kó jà fún mi, kó nu wọn wómúwómú. Àjàtúká, àjàyíká, idà Olúwa lọ jà fún mi o. Sọ bẹ́ẹ̀. Ẹ̀mí mímọ́ ti ná bọ̀ bẹ́ẹ̀. Ibi ogun ti ń wá sínú ayé mi. Alágbàwí ti ná bọ̀ bẹ́ẹ̀ lónìí o. Má jẹ́ n wáyé asán. Pariwo sókè. Ẹ̀mí mímọ́ ti ná bọ̀ bẹ́ẹ̀ o. Ibi ogun ti ń wá sínú ayé mi. Alágbàwí ti ná bọ̀ bẹ́ẹ̀ lónìí o. Má jẹ́ n wáyé asán, má jẹ́ n wáyé asán, má jẹ́ n wáyé asán. Ọlọ́run máa bá Sátánì wí inú ayé mi àti lónìí. Ó máa dáwọ́ iṣẹ́ ibi tí ọ̀tá ń ṣe inú ayé mi àti ó máa dá dúró lónìí. Bá Sátánì wí Olúwa, bá Sátánì wí láyé mi o. Jésù Kristi náwó agbára ìyanu rẹ̀ o. Kó bá Sátánì wí láyé mi o. Bá Sátánì wí Olúwa lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, lórí ọ̀rọ̀ ìpè mi, lórí ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ mi, lórí ògo ìràwọ̀ àti àwọn mi, lórí ọkọ mi, lórí àwọn ọmọ mi, lórí ìgbéyàwó mi, lórí ètò ìṣúná mi, lórí ètò ìlera mi. Bá Sátánì wí o. Bá Sátánì wí láyé mi Olúwa. Jésù Kristi náwó agbára ìyanu rẹ̀ o. Kó bá Sátánì wí láyé mi o. Bàbá bá Sátánì wí láyé mi o. Bá mi ṣe, torí ẹ̀gàn bá mi ṣe tèmi. Torí ẹ̀gàn bá mi ṣe tèmi. Gbogbo ẹ̀gàn tó fi táyé fi, gbogbo táyé nínú ayé mi tó fi ń pẹ̀gàn mi, Olúwa fòpin sí lónìí. Pa ọ̀tá lẹ́kún lórí ọ̀rọ̀ mi, Olúwa. Mú ẹ̀gàn mi kúrò, sọ ẹ̀gàn mi dògo, sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ. Olúwa mú ìgbà tuntun wá sínú ayé mi, yí ìgbà mi padà sí rere. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Bá mi ṣe o, káyé má bèrè pọ́lọ́run mi dá. Bá mi ṣe,
bá mi ṣe o káyé má bèrè pé Ọlọ́run mi dá, bá mi ṣe Jésù má yọwọ́ lọ́rọ̀ mi, bá mi ṣe olùgbàlà má yọwọ́ lọ́rọ̀ mi, bá mi ṣe Jésù aráyé wò mí mọ́ lára, bá mi ṣe Jésù aráyé wò mí mọ́ lára, bá mi ṣe o káyé má bèrè pé Ọlọ́run mi dá, bá mi ṣe o káyé má bèrè pé Ọlọ́run mi dá. Ọlọ́run máa dá sí ọ̀rọ̀ ayé mi àti ẹ lónìí. Ó máa yanjú ọ̀rọ̀ wa níbi tó ta kókó sí. Gbogbo ọ̀tá tó ní àwọn ò ní jẹ́ ká lọ síbi ayọ̀ wa, Olúwa máa pa wọ́n dànù ni. Ó máa fi wọ́n ṣe ìrúbọ ìgbésókè àti ìgbédìde wa. Ó máa fi wọ́n ṣe ìmúṣẹ. Ó máa fi ẹ̀mí wọn rọ́pò. Ó máa pa wọ́n dànù. Bọ́lá òun ṣe pa ọba Àìsáyà dànù ní ọjọ́ tí Àìsáyà rí ògo Ọlọ́run. Ọlọ́run máa pa gbogbo ẹni tí ìwà láàyè rẹ̀ ń dé ìṣeré mi àti ẹ lọ́wọ́. Ìpinnu Ọlọ́run máa ṣẹ lórí mi lórí rẹ lórúkọ Jésù. A máa lọ́jọ́ pẹ́ lọ́dún yìí lórúkọ Jésù.